ilallah Allah bisiri la ilallah Allah bilaki la ilallah fẹ̀yí wọlé sínú ọlọ́run ọlọ́run tó sẹ́wà kú lórí ìmọ̀ ẹ̀ṣẹ̀ tiẹ̀ alhamdulillah ilẹ̀dí hadana lè hada ọmọ akúnnà lẹ́nà àtàdí aláwọ̀lá ni hadana láwù alhamdulillah ìrìnà ṣẹ́ìtọ́ ìlọ́rọ̀jìm bismillah yohane قل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير أما يشركون قل الحمد لله وسلام على عباده الذين اصطفى bẹ́ẹ̀ ni pé amúsà méjì ní bẹ́ẹ̀ amúsà tó lè steve hami pẹ̀lú ókọ ọlọ́run tí jẹ́ alọ́wù alifu kan wọ́n wá dẹ̀rí rẹ̀ kodò fún kan wọ́n gbé kan lókè ọ̀kan rù kan nítorí ká má ba sọ pé alawu kíra rẹ̀ tọ́jẹ́ kíra àsìlí alawu ni torí pọ́ fẹ́ bèèrè ni قل الحمد لله قل الحمد لله وسلام على عبادي الذين اصطفى
الذين اصطفي. On a made it back in, but you didn't ask it to the leg. But well, Otto, you know, of it, I do it. Baba, we could have to the lie. Was a lemon alive, but he let in us a bay. A long other bay, cause if I could get too late. Obasi wo yen ke ni kira keji ah Allahu khairun amma yusrigu qul alhamdulillahi wa salamun ala ibadihi alladhina safa Allahu khairun amma yushrikun qul alhamdulillahi wa salamun ala ibadihi alladhina safa to se bayi fun wa alhamdulillah opolodo olohun na adupe oro adupe esin adupe jije adupe mumu adupe mi adupe pa ri nkan se koda bo fe ba ti ri gugu ese ba ti fe asa ri nkan se afẹ n to ba fe sai mo re so lohun Allah tun wa pase pe kul alhamdulillah ala kulli halin gbogbo hala to ba wa obo si ni ko bo si ni sati ma pa alhamdulillah modugo doro la ka fi mo ninu asiri tahmidu la wa kamu la siri won pe to won eku laye ope lo won ma da folohun ni pe to ba pe o fe sa asiri alhamdulillah ni ma sa Elemi isi gifaru lo mu dani oba si pe ti oba sese ko si n to da wa du lodo Olorun ko kuku ma si isi gifaru ta o ti ari na si to so pe istaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midarara wa yamdidkum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anara مالكم لا ترجون لله وقارا كان كفارا يرسل السماء عليكم مدرارا ويمليكم بأموال وبنين ويجعلكم جنة gifaru ni pe lo won ma sa elomi mutahmidu ope dida pe lo won ma sa elomi mutasbihu pe lo won ma sa elomi mutahalilu la ilaha illallah lo won ma sa olohun ti wa pase pe kul alhamdulillah to ba ti ji la ro sa so pe alhamdulillah bo ba tun dosan alhamdulillah bo ba tun dale alhamdulillah Bobadije, Alhamdulillah. Bobadije, Alhamdulillah. Boraso, Alhamdulillah. Boraso, Alhamdulillah. Boba Bossi, Alhamdulillah. Bossi, Alhamdulillah. Hey, you are Bossi, you are Bossi, German. Well, Alhamdulillah, and so do Meji. Lady Adini. Hello, means so do Mewa. Lady Essay. Elomi n sodun adoto odun leri ofo Elomi n sa adorin odun leri adanu Kul alhamdulillah abayin dupe eyin je gbe kini ikale wa salamu oniran ike Olorun o gbe wa ni maarifa wa salamu o gbe wa ntani winu ti wa nje ko oniran ke Olorun wa salamu oniran
àlàáfíà ọlọ́run wọ́n sàlámù àìmọye owó wọ́n sàlámù àìmọye ọmọ wọ́n sàlámù àìmọye àlàáfíà wọ́n sàlámù gbogbo tí ń jòrè ọlọ́run wàlẹ̀ ìbádìrín lẹ́bí náà sọ́fẹ̀. Salaamu ala ibadi ladi nastafa. Ọlọ́run kọ́ máa bá gbogbo àwọn tó dúró pẹ̀lú yín lórí dáadáa pé kíkí ni ìyọ́ máa ṣe. Àlàáfíà Ọlọ́run kọ́ máa bá gbogbo àwọn tí ń ràn yín lọ́wọ́. Ìkẹ́ Ọlọ́run kọ́ máa bá gbogbo àwọn tí ń kun yín lápá. Orí ajẹ́njẹ́ tán Ọlọ́run kọ́ máa bá gbogbo àwọn tí ń tì yín lẹ́yìn. Ami ni ya Allah. Ala ibadi ladi nastafa. Àwọn tó ṣe dáadáa pẹ̀lú yín lórí kíkí ni yín má bàjẹ́. Tí ń fi wọ́n pọ́dún méjì. Àṣe èyí mà jọjú o àmọ́ o Allah o khairun Ọlọ́run lóore ju gbogbo tẹ̀ ń sinmi lọ òun ni ọ̀sán yín lẹ́sàn-án rẹ tójú ìtẹ́ ìsinmi lọ àmọ́ ayọ̀sẹ̀rẹ̀kùn àfẹ̀yí kí gbogbo ẹ̀yìn àgbàlagbà tẹ̀ wá ń kalẹ̀ nígbà tí wọ́n bá pè àwọn àfa wa pé wá gbọ́ wá sí tẹ̀ bá wá sẹ́ni pé nígbà tí wọ́n pè àwọn àfa bíi ẹ̀ẹ̀mejì yóò sú àwọn náà àfi bá yín dúpẹ́ gbogbo ẹ̀yìn ọ̀dọ́ àti ẹ̀yin ìyá wa tẹ jẹ́ ìyá Islam tó jẹ́ pé ẹ̀ ń dáhùn fún Ọlọ́run tó kàn àbí al-ayyam n ti ń jọjú ayé nígbà mo bi àfáà yìí pé kí ni mọ̀dù tẹ fún wa wọn láwọn níyẹn mọ̀dù rẹ wa lọwọ wọn á rí pé ká sọ̀rọ̀ lórí ọjọ́ ayé ṣùgbọ́n nígbà tá a wá déjòkó alukura ni tí wọ́n bá mi sọ míì iná nígbà tí àfáà ti ń kí alukura ni lẹ́ẹ̀kan alufáà abdulrasheed ó gbà mí lẹ́rù púpọ̀ ó sì pa mí lẹ́kún ní pẹ̀tọ́ wá sí kan lélẹ́yìí nígbà tí àwa bá ń tẹ́ ń pè wá pé kò sí bá àti jẹ́ tá máa ń tó wọn jẹ́ nísìn láti wòyí tó fi rí ẹ́nà ní gbogbo ẹni tọ́lọ́ bá ṣe nǹkan fún kójòkó jẹ́ kọ́ mọ̀ wá rẹ̀ kọ́ mọ̀ pé òsírú ẹ̀ ara ń tó ń bẹ lọ́dọ̀ ọlọ́run tí ó tún dá gbogbo ń tó wù kó lè jẹ́ nígbà tí òun dúró bá òun tí òun alukora ni lọ́wọ́ tí ń sì ń dára bó ti wù bẹ́ẹ̀ láti wòyí ọlọ́mọsá dá alágbà fún wa. Kínní ń lọ́ wá pè mí lọ bíi pé kàdá àlìkà kún tún mí kọ́bọ̀lì fama iná lọ́wọ́ aláìkún àṣẹ bíi àti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ní ní ta ń jọ́ máa kékeré tí wọ́n máa dáwọ́ tẹ̀ wá lérí tí wọ́n máa rán wa níṣẹ́ rán wa lákàrà bẹ́ẹ̀ ń gbogbo wa yírí tẹ́lẹ̀ kọ́lọ́n tó pé a máa dàgbà ókè wọ́n wá pè mí lọ bíi pé kí ni kí n sọ nípa ìsánù kí ni ń jọ́ mẹ́yìn nìyẹn àmúyẹ àpalẹ̀ yìí mẹ́yìn wọn láti lè àmọ́ ọlọ́run bá ní wọ́n wá ń tòsí bóyá yóò lè jẹ́ kí n fi so mọ́ tí alukur'an ta fa ke ní wípé ká lọ ọ̀nà súrọ́tù dahari ẹ bá ń lọ ọbẹ̀ àti ṣàwùsù lẹ́ẹ̀kan ká tún tún kàn ṣe pé àwọn ọ̀sùn bí láì ní ṣètò anọ́lọ́jì hálà tá a lálẹ́ nsá ní hinú mi náà dahari. Lamuya kò sẹ́yìn amadi kúra alákìnà lè ṣe é na mi nù tó bá ti na musaji naftali. Ẹ fara balẹ̀ jama. Ó ṣe alina awusa mi àbọ̀ síra. Iná adéyiná awusa bíla. Ìmọ̀ ṣe akẹ́wà wà ìmọ̀ kàfúra. Iná. Fọwọ́kọ́ ahumullahu
شر ذلك اليوم ولقاهم نجرة وسرورا وجزاهم بما صبروا جنة وأريا متكئين فيها على الأرائك لا يرون فيها شمسا ولا زمهريرا ودانية عليهم ظلالها وذللت قطوفها تذليلا ويطاف عليهم بآنية من فضة وأكواب كانت قواريرا قوارير من فضة قدروها تقديرا ويطوف عليهم ولدان مخلدون إذا رأيتهم حسبتهم لؤلؤا منثورا فإذا رأيتهم ثم رأيت نعيما وملكا كبيرا عليهم ثياب سندس خضر واستبرق وحلوا أساور من فضة وسقاهم ربهم سرابا إن هذا كان لكم جزاء وكان سعيكم مشكورا إنا ننزلنا عليك القرآن تنزيلا ومن الليل فاسجد له وسبحه ليلا طويلا إنا هؤلاء يحبون الآجلة ويذرون وراءه يوما بكيلا نحن خلقنا وسددنا أسرهم فإذا سينا بدلنا أمثالهم تبديلا إن أسيت سكرة فمن شاء تاس إلى عبده سبيلا والظالمين أعد لهم عذابا عليها ويتشاءون إلى أن يشاء الله إن الله كان عليما حكيما يدخل من يشاء صدق الله كتاب الأمبي ناني كي الإنسان لا يؤمنية باو نبسي وباو لاتوا كلا في جلائي كلا في دعمولا قريسي ناني موفق بي لبامي لغيقي لري أو تافا كيف وانو القرآن بلون داري وقبا الإنسان أمي يلاي وطلعه الدواء لا تعيجنك كني هل أتى على الإنسان يوالو طوام بلني تودي عدو تودو أبو عدو موغو تاتو مكو علي لقبا نباسو وكان تايصور أما بينكو أتي ليريا فين قو أيوما كيكي أما والاقباني
وما دبنكو على أتى على الإنسان حين من الدهر سبوتي ونقبع كنتاتي مورارا لم يكن شيئا مذكورا على أتى على الإنسان حين من الدهر أم بما دي بابار لم يكن شيئا Oloko, Oloki, Olalaje, Onintavikyo, Lamaya Kusha, Amadekura, Amandavekyo, Njona, Kusilonje, Oadeno, Ia, Ankyoloyu, Aimankaloyu, Gwejade, Abomajade, Abejajade, Aberakojade, Abokutajade, Kosinchole, Gwejade, Abatekunjade, ngba to wa de yan tan to wan ko gun odun to n ko wo to n ka oma lo wa ro pe ko sin to tun tu oma awon wa se yan ga si olohun on se fa ri so olohun hala ata ala le insani hinu min adari afa to wa ma kewu ti won pon ole to wa wu lawujo to wa n fe lawujo ologun ti won pon ole Tony Cosibo, Tijan, Tobaselos, and Tobasekosi, Ala Ata Insan. Sabotu Waba Faiti Wari, Nepesini, Tole Danka Cansetole, Danka Kanje Governor, Tadi Bufunta Ole, Toa Copa Cosay, Tolio Sibo, Tijan, Oma Berenio, or very resoleni. You was Yaman, Adubo, Timonquio, Tor Dauma. Ala ata ko to di chama nunko hinu mina dari la mo ya ku se a ma de kura ala ni zani hinu mina dari la mo ya ku se a ma de kura bo ti wa e fun yan ti o je nkan ri tele be na ni o pada wa ye ti o ni je nkan kan mo wa si ni e fun gogo wa bakan na ala ni inna khalaqna al insana ndo ta fe do meniya inna khalaqna al insana min nutfatin amshajin awtali fajalina usmi'an basira ada min nutfatin amshajin awtali ninu awon odo ni falsafa awon ni ma rori won a ma gbe nkan kale nitori nkan tan ba fe wadi mimo won a ma wa al illatu wal ma'lulu amari illatul fa'iliya illatul suriya illatul ga'iya illatul madiya meni nani akoko ti se fa'iliya baba mu microphone yi dani ani tale ni to se Makilvoni ya kolo sirare be tani failu re tale ni to se okan ye illatul failiya keji illatul madiya in se woni won fi se ki won fi kojo tin fi nso elekeji ni ye illatul suriya bawo won se gbe kale bawo lo ti ri gangan gan foto re bawo ni eleke tani eleke ni lodo awon ni rori nani illatul ghaiya kila lawon kini eni to se microphone itori esi kila nfani e kilo bi se kilo tori esi bawo lo se se tale ni to se a ma wa bere ka gbe gbogbo elai sori o me ni elai kini illatul fa'iliya wa tale ni to da wa olohun ni kini illatul madiya wa ki won fi da wa atoni Ọlọrun ti juwe pe menu ọta fatin na musajin na butalihi tintun wa Ọlọrun tori e da wa bawo lo ti da wa o da wa ka leri ka lowo meji ka lese meji ka ma rin ka wo yato fun eranko foto ti wa nu ni suriya wa nu ni o wa da wa da jelumi lo fa asana suwarakum ohun lo lo n da wa da da ju nkan mi lo Ọlọrun da eranko mi o gberi re seyin Ọlọrun da eranko mi o gboju re sagbari laarin agbari ni o ti ma riran olorun se ti wa
fasana suwarako o da foto wa dada o goju wa sibi to yen o be ti wa sibi to yen o fi mu wa sibi to yen o be te wa sibi to yen o wa ni gugu awon nkan ti o ma soro ati ni se oro siso ko ma wa lori ko ma be loke o fi gbo la fun ni e o wa ni boye pe gugu nta ma je ta ma mu ko ma be ni da meji ara idaji ara ni o ma be to ya si pe baba je tan ibe ni o nlo nu o ti ma lo yo ma wa pin kaakiri ijoba loke o lo be ijo lo sale o lo be enikan oko olohun to fi se be illa tu suri awa nini oda ese meji fun wa ka ma gbe rin pamba wa rin ohun ani ma gbe mejeji lekan na bi eye ti gbe ti e lekan na teye igbe lekan na ni yo ma fo pi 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 ama wa eniyan olohun ko wa ka ma gbe otun baba gbotun kesi owo si oba sise baba gbese otun bayi owo si aleyin baba gbese etosi owo otun aleyin owo otun ni nbese osi sise owo si ni nbese otun sise on lo se sura wa be awa ni ameri o o ni amanu o awa ni min lutifati na muzayyin na mutani wajayina apo atonapo lara okunrin atobirin ngba ti won se faaji laarin ara won ti won se re kole kole ti won se re pa lo ato tin jade lara okunrin ibadi nin tin wa ato tin jade lara obirin igba aya nin tin wa ani ki omi ni ko ma san latara oyan mejeji ngbe ya harujum min baini sulbi wa taraibi min baini sulbi ina ntokunrin wa taraibi ina ntobirin tobirin o ma sare bo latoke tokunrin na yo ma pade po ni sale won yeji o wa pade ara won amuzajin amazajare apopo baba wa popo tan arbaina yoma notifatan summa yakuna lakata mithla dhalika summa yakuna madadata mithla dhalika ogoji ojo kini ato ogoji ojo keji yo ma je je kiki ogoji ojo keta yọ adiba si ẹran tọ ba ti da bẹẹ o ti do osu mẹrin lẹyìn osu mẹrin ẹmi ọmọ wa débẹ a wa gbé súra rẹ bàbá ti fẹ ṣe dúdú ni yọ ma bẹnbẹ pupa ni yọ ma bẹnbẹ gúngùn ni yọ ma bẹnbẹ kúkúrú ni yọ ma bẹnbẹ bí o ti wá jẹ a parí ẹ síbẹ amúlájí nà bútẹlí ọlọrun láwa dánwò ènìyàn wò. Adawo ta popo se fun nabuteli latara balau bala ya bola ebutala ya buteli apadanwo ti apowa lati apovid nati ape nti o ma lo ti o fi ni le simi la wa ko to me niyan faja alina ufafu sababia nitori pa fe dan wo laye fafu nitori pa fe dan wo faja alina usami an nitori pa fe dan wo ani ko ma gboro tente eyan o ba gbo ko ni ba ninu je eni ti o gboro jeje re ni o ma lo ogiri o gboro ko ni binu amo me eniyan ani o ma gbo nitori pa fe sadawo fun latare ti e faja alina usami an basira atun ni ko ma riran nitori pa fe dan wo latara riri bo ba tun ri a bi lere pe bawo lo se wo wa o ba ti wole yi ni sebe ala fun loju ta be na ni o ma riran eni ti o riran yo ma binu ko mo pa lohun se to ni fufu ye ni eni ti o gboro yo ma binu be lohun sa de o re ni fufu ye ni fajalina usani afunleti pe o ma fi gbo baba wa study re dada ka tun lo sodo awon ni awon doctor baba bimo to ma ba waye
nti okoko bere ise ninu awon hawasu marun tin sise lara hawasu zahiriya awon ise to de tin sise eyi ti okoko bere ise lara omo ina ni ti to nkan wo komo kodun abukuru na ni alladhatu at'am adhauku kama kauni dhauku koni ta'amu ati dhauku kafi kan lenu opan la oni okoko bere se la omo leyin yi ni ke o tertibu volunti to home oja alna usami an etinyo to bere be ba gbo lo ko ni ri aba be ba pate wo bayi yo tagiri yo mo pe nkan kan dun etini koko bere se laarin ojo die foja alna usami an bosira eina ni o wa kariri ran yo koko bere were were te ba nfowo se loju bayi be ba fowo bayi yo mo foju tele te ba tun se bayi yo mo fi tele koni le soro bo ba pada wa ya awa fun lakai lakai yo tun wa tele yo mo mo pe kini kan dun o ye kin kigbe n to dun yo da yo mo mo pe kini kan dun o da yo wa rerin latara lakai ni yo be ese nbe al afu idatanuni وجعلنا سميعا بصيرا إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا إنا هديناه السبيل أولا لا فنما لا تريتي أولا فنما لا تروجو أولا فنما لا ترينو إن كوني كما بيوتي ما غورو ele kan oni ko mo bi o ti mo jeun abeyin le se le ko pe o mo jeun ohun yo mo fenu wo yan ye kaakiri bayi to ba ti tele nu o mo ba ti fa iya re loko pe o mo fa mu awa ni hadaina usabila awa la ko bi o ti mo fa mu ya musuhu masa yo mo fa mu afa ni agbe mi ni se wo ko awa la wa ko bi o ti mo gboro ngba en to so fun mi lekan ko temi lorun o ba mi nu je ta n ko ri pe yi n bo baba yi mo ba yan nu je ni eyi to so fun mi lekan nu mi dun si inu o kan dun lato hun na wa ni n to pa ala fona ma pe ko ma dun eyi je o ma dun ko ma dun eyi je o ma koro ko ma koro eyi je o ma je binu ko ma je binu ala fona ma pe o ma sunkun ala fona ma pe o ma rerin ala fona ma pe o ma binu ala fona ma pe o ma yonu titi akan oko